ojú ti rí. Ohun ojú ti rí. Ohun ojú ti rí. Agbèrè ọ̀gá ooo. Orúkọ tèmi ni Babatunde Ayọ̀lá Jẹ̀rọ, tí gbogbo ayé mọ̀ sí ọ̀rọ̀ director. Ọmọ àṣewọ̀ tán. Akọ́ṣẹ́mọṣẹ́ òṣèré ni mí. Mo lè kọrin, mo lè jó, mo lè pẹ̀sà, mo lè kéwì, mo lè sùn yálá. Iṣẹ́ méjì ló wù mí kí n ṣe láyé. Sójà ni fútbọ́là. Mo máa ń láì kíkí máa ṣe nǹkan kan káwọn èèyàn sáà máa pé hey àbí kí nǹkan yọ káṣán kan dé kankan ni ọ̀bọ ilé láṣán gan bíi kí àwọn òkú máa ké. So most of the film tí mo bá ń direct àwọn nǹkan ìbẹ̀rù ó sáà wà ń bẹ̀ ní ṣá. Ká ní gbogbo wàhálà tá à ń ṣe là ń gbowó ẹ̀ ni. Fíìmù kan ti tó fẹ́ nìkan lọ́dún. Ọjọ́ tinú mi dùn jùlọ ọjọ́ tí mo gba first for your state. Ṣé ẹlẹ́yin tẹ́ ń wò wá gangan lẹ̀ lè jẹ́ ajé èèyàn. Ẹ kọ́kọ́ gbàgbé piracy ń gbèsè ayé yín. Ẹ má ràá mọ́ láyé. Very soon gan etí ẹ máa rí market tiwa gangan tó máa jáde tẹ́ ẹ ti mọ̀ pé àwọn tíátà ló ní ṣọ́ọ̀pù yìí. Ọlọ́run ajẹ́ ká yé dayín mọ́ ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ sàmì. Ẹ ṣe. Ẹ mú lọ kẹ́ mú bọ̀ wálé ẹ̀ ń tẹ́tí bọ̀.